tún délé yín mọ́ kò tún délé àrọ̀ mọ́ o kò tún délé yín mọ́ òrìṣà tó náà lágbẹ̀dẹ kò tún délé àrọ̀ mọ́ ó dílé Oǹdó ẹ̀ kí mo gún ọmọ ajájá torítorí Oǹdó jájájájájájá tẹ́lẹ̀yìn òní jájá mọ́ ọ̀jájá ni wọ́n mọ̀ pé ìbò bá dọ̀la ọmọ aréyìn jájá ògùn sẹ́ẹ̀túndé wọ́n lọ́mọ Oǹdó kò gbúdọ̀ jẹ́wé ran ẹ̀ sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀ ire lọ ti ń bọ̀ lọ mọ́kọ́ fún wa èmi náà ni mùsùbọ̀ wọn ò ní mùsùbọ̀ fún alágbẹ̀ẹ́dẹ nílé àwọn bàbá tó bí yín ìrèmọ̀gún ara Ògbómọ̀ṣẹ́ ni wọ́n kíra àwọn bàbá tó bí yín bó o fi ná alágbẹ̀ẹ́dẹ á pò ṣeun àìfiná ń kọ́ alágbẹ̀ẹ́dẹ á tún pò ṣeun fínáfínà ń bẹ lẹ́nu alágbẹ̀ẹ́dẹ nílé àwọn bàbá tó bí yín ọmọ èjì wẹ́rẹ́ ni òjẹ́ nájà sáàbẹ̀ tó wẹ́rẹ́ òjẹ́ nájà nírè kejìdá tó jò dákájọ́ nájà rè mọ́ ògùn dalẹ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ọmọ rọwọ́ bí alágbẹ̀dẹ ò bá rọwọ́ mọ́ tọlọ́kọ́tàládá wọn mọ̀ sùn sọ́nà oko ìrèmọ̀gún mọ̀rọ̀ nírè nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni ọmọ èjìjẹ́ ní èjìjẹ́ mi èjìjẹ́ láàrin ìlágbẹ̀dẹ wọn ò bá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ni ń bá mọ̀ jẹ́ wọn ò bá jọ́ máa lákàrà máa jẹ́ wọ́wọ́ máa jọ́ bó ń gúgúrú máa rò mú sẹ́nu ń bá jọ́ máa lágbẹ̀dẹ ń bá fi ná máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ̀n sàlẹ̀ pọ̀rìpọ̀rì nílé àwọn bàbá tẹ̀yìn onírè abẹ́ ẹ̀mú sékélé ọmọ mẹ́rin nìyá Ògún bí o wọ́n lọ́mọ mẹ́rin nìyá Ògún bí ọkọ ọmọ ìyá Ògún ní í ṣe ẹ̀wì rí ọmọ ìyá Ògún ní í ṣe abẹ́rẹ́ ńkọ́ ọmọ ìyá Ògún ní í ṣe àdá ọmọ ìyá Ògún ní í ṣe ọmọ mẹ́rin nìyá Ògún bí lẹ́yìn bó fẹ́mi ní kíkẹ́ wọ́n dẹ̀gbẹ́ ẹjọ́ kọ́ àìkẹ́ wọ́n dẹ̀gbẹ́ ẹ̀fà àti bọ́ọ̀kẹ́ àtà ìníkẹ́ wọ́n dẹ̀gbẹ́ ẹ̀dínlógún wọ́n ní lọ́mọ ayé ló fẹ́ fi ń bọ́kọ̀ lọ ọmọ gbáfìlà wọn gbà fi ìlà bó bá dọjọ́ alẹ́ mò ń bọ̀ wá lọ́mọ onírè abẹ́ músẹ́kẹ́lẹ́ fi ń bọ́kọ̀ lọ rèmọ̀gún ọmọ ọ̀rọ̀ nírè nílé àwọn bàbá tó bí yín orí Ògún tí mo mọ̀ ó lélẹ́gbẹ̀ẹ́jẹ ẹkímọ́gún mọ̀ ń jó kíríjìgbìn làǹtìláǹtì ó kíríjìgbìn ẹkímọ́gún mọ̀ ń jó kíríjìgbìn làǹtìláǹtì ó kíríjìgbìn mo mọ̀ pé ẹ̀mẹ́rin ẹ̀sìn ìgbóhùn erin kíkí ológun ró yàtọ̀ sí tẹyẹkẹyẹ nínú ugo èmi labi lákì àjọ kí ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ alákẹ́ ní sẹ́lẹ̀ tá a wà báyìí sí bá wà lé alákẹ́jọ́ bíi ọdíjọ́ mi ọjọ́ olóore.